sẹ́mi. irọ́ ẹ̀yìn arẹwà yìí mò ń pè. alábúrò rẹ mò ń pè. Bàbá olóyè ẹ dákun ọmọbìnrin ìyàwó mi kì í ṣe àbúrò mi. wá. Òpin ní sọlá lọ́ọ́ yìí jẹ́wọ̀n. Ibi ta gbangba wa. Ǹjọ́ bàbá o, ẹ rọra o. Bó o lọmọkùnrin ṣe jẹ́ sí ọ? Ọkọ mi ni bàbá. Lélẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá. Wò dáadáa. Bó ló sì jẹ́? Ń máa ń pera rẹ̀ lọ́kọ mi ni. Ìmọ̀ ń pera rẹ̀ lọ́kọ rẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá. Wò mí wò ó rẹwà. Bàbá ẹ mo fẹ́ fi ọ̀sàyà lọ́ọ̀dẹ̀ mi. Kọ́ ọmọ bọ́kùnrin àbíró. Àṣẹ. Kọ́ ọmọ bóbìnrin àbíyè. Àṣẹ. Kọ́ ọmọ bísùn bíwalẹ̀ lọ́ọ̀dẹ̀ mi. Àṣẹ. Ẹ dákun máa ń wo. Ṣé kò yẹ láyà ọlá? Ọtún. Àwọn yín bára yín nu. Wọ́n ṣé kò yẹ láyà oyè. Ó dẹ́pọ̀. Ó dẹ́ lọ́dẹ̀ wá fún. Àbúrò rí. Bò wá ni. Gbogbo tí ẹ bá sọ náà ni bàbá. Sórí gbogbo irun tó ń ṣe sórí irun kéékèèké wọ́n ń fún ọ lówó tó ṣe irun gidi sórí tí wọ́n ó tún ọ ṣe. ọ̀tọ̀ náà ọ̀dà yàwó alátò ní ìlọ ọ̀dà yòòyè wọ́n wà fowó gé ọ wọ́n fowó gé ọ pẹ̀lẹ́. àbẹ̀lí bàbá ń wọ́wọ́ lọ tá a pàdé yìí lọ́nà á padà lé náà ni torí bàbá rówó ọ̀hún kọ́. ní iná rẹ̀ ọ̀dà yà ọ̀tún nù ó tún wá wà lọ́wọ́ ẹja wọn lọ bàbá ń wówó lọ tá a pàdé yìí lọ́nà. Bàbá olóyè. nígbà tẹ́kùn ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi mo sọ fún yín pé kì í ṣàbúrò mi aya mi ni ẹ sì wá lẹ̀ ń lọ. Gbẹ́gbẹ́ náà sàn. dákun ṣó o mọ̀ rí. Ṣó o mọ̀ mí? Àbíkẹ́ ìgbé mo ní. Ó ti dákọ̀ mi. Wèrè dárúkọ rẹ. Ìmọ̀ rí o. Ó tún mọ̀ kọ̀ mi. Wèrè dárúkọ rẹ. Dákun wèrè mọ̀ mọ́rúkọ ìyàwó mi. Ó náà mọ̀ rí kò mẹ́rí ló sọ. Àbíkẹ́ mi mọ̀. Àbíkẹ́ ìwọ jáde sọ́yìn rẹ burú ni. Àbí àǹtà ọ̀sẹ̀ ìjàlá díẹ̀ ní. Ẹ̀fílẹ̀ wèrè mọ̀ ọkọ rẹ ni. Ó tún mọ̀ kọ̀ mi. Wèrè dárúkọ rẹ. Táwọn sọ kọ̀ mi sí ọ lẹ́nu. wọ́n bá wọn lóye ẹ̀ lọ́wọ́. Báwo mo lọ di wa? Ẹ dákun ẹ ó tó ẹ mọ̀ jẹ́ alópin èèyàn lọ́rùn. Ẹ mọ̀ jẹ́ àṣẹ kí ni ẹ mọ̀ jẹ́ alópin. Ọlọ́yin sáré wọ́n lọ́kọ́. Bí bá ń sọ̀rọ̀ kẹ́kẹ́ kan ò gbọ́dọ̀ kẹ́ dúdú kan ò gbọ́dọ̀ dún. Wo èmi mọ tí ń bí ọnú tó o ti gbọ́ mo mọ tí ń bí ọnú béèyàn bá ti fẹ́ àbúrò yàn ó ti dáná yàn. Bẹ́ẹ̀ sì ni kò sí kékeré àná ẹ̀gbọ́n ìyàwó mi ni bó bá di lọ́jọ́rọ̀ yọjú sí mi ńlé wọn ó dá ọ lọ́lá ẹ̀wọ̀n ó ta ọ lọ́rẹ ṣó o gbọ́ yà lọ àyà ọlá o ayé oyè o ọbì sùn ọbì wàlẹ̀ lọ́dẹ̀ mi o ọkùnrin àbírò obìnrin àbíyè ọmọ wẹrẹ ní aládé. Ẹ bọ́ wọn lágbà mi lójú. Ẹ ti lọ wẹ̀ ní pélégbé. Tí a bá wálé ayé tó bá náwó lọ́wọ́ tí yóò náwó lọ́wọ́ lé ayé asán ló wá ẹ̀dá tó wálé ayé tó náwó lọ́wọ́ ó wá yóò fò. Bọ́dá mi. Ẹ káàsán. Ẹ lẹ́rú ẹ káàtì o. Ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ má bínú bọ́dá mi ló gbére. Mo ti pe aago wọn láti bí àgbè ọjọ́ mẹ́ta wọn ò gbé aago wọn. Aago wọn ní fọ́ọ̀tì. Ó ní fọ́ọ̀tì. Wọ́n dẹ̀ sáré lóòdù, wọ́n fẹ́ dé. Ṣé mọ́tò gbá fọ́ọ̀tì ni? Ó jà bàjẹ́ ṣá. Ó bàjẹ́. Ẹ bá gbọ́ bọ́ta. Àbí ẹ̀yin ni àbúrò wọn tó máa ń sọ. Ṣé ìfojú wo jẹ́ ìméjèèjì tó bá fẹ́ sọ? Èmi wà. Èmi ni ẹ má bínú báyìí fẹ́ ṣe jẹ́ o. Èmi láyà wọn. Ó jẹ́ gbàgbà wa mú. Ẹ gbà mí. Bọ́dá bá jẹ kúrọ̀ báyìí wọn lè gbá aago mi. Kò ní bàjẹ́ fún yín o. Ẹ ní mọ̀ kúrò. Ẹ bá mi ṣe dáadáa. Ṣé ká jókòó? Ẹ káàbọ̀. Ẹ kú ọkọ̀. Gbogbo ilé ń kọ́. Báyìí lè jẹ́ o. Èmi ni aya wọn. Lẹ́dàá mi
lóòótọ́ o gbọ́dọ̀ rí ìyàwó èèmọ̀ rí ìyàwó. àbúrò bọ̀dá mi. láti gbogbo ẹ̀ẹ́dẹ̀ má dáwọ́ látẹ̀lẹ̀. àdúgbò. ìyàwó àtọ́ máa ń kọ́. gbogbo ilé ń kọ́. àlàáfíà ó jẹ́ pé ìyàwó yín àtọmọ yín wọ́n jẹun dé gbogbo àdúgbò ni mo fi jẹ́ gbèsè. wọ́n ń pa aago ẹ jẹ́ ní. bàbá mi bomi wá. ó dá o ṣe àyà mi. wọ́n ń pa aago ní ìta ìṣẹ̀lẹ̀ wọ́n á torí ẹ̀wà ní. aago tí ò ṣiṣẹ́ ní ìjẹ́kẹ́gà àti ẹjọ́ sọ̀rọ̀ dédé obìnrin tí mo sọ fún mi mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ dédé. ọ̀dà mi àgbà máa jágbà ọmọdéwọ̀ yìí ó ń nàpọ̀lé lára ó mọ̀ bọ́lá ẹyẹ yóò sí ìbàdí tó ṣe ẹ̀mọ́gílọ̀ jà ẹ̀mọ́gílọ̀ èyí ni wàá tètè ní ìwà wájú ìlú bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n bá ti lè débi ìlú bẹ́ẹ̀ ní ìgbọ́dọ̀ má mú ojú ọjà bàbá wa la fi jọ à ń bọ̀ náà rí àwa bó ṣe rí. bóòlì bá rọrùn ayọ̀. bá ń gbẹ́ mọ abẹ́ bẹ́ẹ̀ tún bọ̀ o. kẹ́tù náà mú lé ní. ọmọ náà lọ́ra. kó gbé wa atẹ́mú àtọ́mú máa mú gbogbo ẹ̀ papọ̀. tẹ̀lé wa ajẹkùgbọ́ ayé ajẹ́ tí ó bá ṣe mẹ́mu lájọdọ̀ ọ̀yà bá ṣe mẹ́mu lájọdọ̀ ọ̀yà kọ́ ẹ tẹ̀lé wa ó lè mọ̀ gbádùn tá a gbádùn bẹ̀ yẹn. múlẹ̀ mọ́ mu lókè rí mọ́ mu lókè rí. ẹ̀rọ náà àti òsínlẹ̀ náà lòdì ọ̀rá ẹ̀jẹ̀ mẹ́mu. Àákùn ṣé ìyẹ́sù ẹ̀ ni. ẹ̀wọ̀n bá ti ń wá aya mi Àbíkẹ́ ni kẹ́ wọlé kẹ́ bá ń pè bóde. kí ló wí sí. aya mi tí olórí yín gbà òun ni kẹ́ bá ń pè bóde. àbọ̀ lórí ibú ni ẹ ni aya àwọn ọwọ́ tá. ìrọ̀ ló ń pa o. wọ́n sì máa ń pa ọ́ nù ọ́ ọ bá tọrọ owó lọ́wọ́ bàbá mi o kò sọ́ni wà nílé olúwa mi ò sílé. ìyá wa o ìyá wa ẹ lálejò. ló ń béèrè ni. Àbíkẹ́ ìwé Àbíkẹ́ aya mi járe lé òdìmọ̀dé ara rẹ̀ sà gbélé pọpọ́ ọmọ bá dún ẹlẹ́kọ̀ọ́ rẹ̀ ìṣekàn lójóyè gbènìsẹ́po tí ń bẹ̀rẹ̀ sànú wọlé ogun pómi tí ń yá mọ́dẹ́lá Àbíkẹ́ dákun járe lé ayùn rẹ̀ yún mí n ò lè dálé ayé gbé láìsí wọ̀ Àbíkẹ́ ó jọ bíi pé ó lọ rìn kẹrù rẹ̀. ẹrù ẹ ẹni ó fẹ́ rù lé. ẹrù rẹ lè Ọlọ́run kẹrù yẹn wá ó kò bọ̀. Àbíkẹ́ ewu tún labọ́ tó lọ rìn. mo lọ tẹ ọ padà tẹ mo lọ tẹ ọ padà tẹ. àṣẹràn ìyá mi. káwọn náà wà sọ́nà wà lẹ́nu ìyá tí yóò tún yẹ kún gárí nìyí wọ́n lọ. ìyá ńlá mà jẹ mí o wọ́n ní tí ìyá ńlá bá gbé ní ṣánlẹ̀ kékeré agorí ẹ̀ èmi nínú ìlú tí wọ́n forí mi sọlẹ̀ sí lọ́wọ́ dójú tì mí wọ́n yẹ̀yẹ́ mi wọ́n tún lù mí bí aṣọ òfì dájúdájú ọ̀rọ̀ yóò ìṣojú lásán torí mo mọ bẹ́mi àti Àbíkẹ́ ṣe bẹ̀rẹ̀ mo dẹ̀ mọ́wọ́ ìfẹ́ tàbíkẹ́ ní sẹ́mi ó mà dá kéèyàn wálé ayé kó lówó o kó lóògùn kó sì tún léèyàn pẹ̀lú àìlówó àìlóògùn àìléèyàn ó má fìyà jẹ mí. ilé arákùnrin ìyá ò ní ìdí ọ ó léèyàn ṣùgbọ́n léèyàn bá ti rẹ́ni bí ẹni èèyàn déèyàn bí ọ̀rọ̀ ara rẹ̀ ó ti rí bẹ́ẹ̀ lọ́rọ̀ ara rẹ̀ rí gbogbo nǹkan pátápátá tó sọ pé ó ṣẹlẹ̀ sí ọ yìí nítorí wípé àwọn èèyàn ti kó ìwà ẹ̀gbin dà sí ọ láàánú
wo bí wọ́n wá ṣe tẹ́ tún wọ́n gbègbè dànù lára rẹ̀ èmi mọ̀ wí bẹ́ẹ̀ pàǹtí kọ́ ni mi ọmọ ìdẹ́dẹ́ lójú ọ̀dárí alágbèsè ogun ọmọ àṣẹ bí ẹni jogún ọmọ kó bí ẹni dábí ọmọ tàn bí gídá èmi ni wọ́n gbọ̀n ẹ̀gbin inú lára rẹ̀ nítorí kàkà tí gbajúmọ̀ bójú ìṣẹ́wọ́lù mọ̀nàmọ́ná gbọ́dọ̀ ti ṣe fìtílà fún mi ẹ̀gbin tí ń bẹ lára rẹ̀ mo ṣe tán láti gbà wá wò ó kò ní ná ní nǹkan kan ṣùgbọ́n tó ṣe fún mi rèé wá gbìyànjú kó fi lé mi wẹ́lọ̀ èmi tí mo tà tí mo rà tí mo fọ́ máa tàtà sóògùn àtàtà pàpá mi tutù lẹ́yìn ògbóná nú ìyẹn bíi lólo ọlọ́ta èdè ọmọ lérí kúpọ̀ ogun ọ̀wọ́ ni mo kàn lè kọ́ má bàa tiẹ̀ yọ. ó bọ́ bá lè gbìyànjú bọ́ bá wẹ́lẹ̀ mi kí ní nǹkan kò ná ní nǹkan kan wá lè mi kan tó bá lè dé gbogbo ẹ̀gbin tí ń bẹ lára rẹ̀ òun ni wọ́n gbọ́n nù ni ó sì rí pé wọ́n sọ dàpọ̀nì ó sọ dọkùnrin gbogbo ibi tó bá dé ó mọ̀ lè koko bí ọ̀tá orí ìfà wọn ẹ̀dọ̀ kì í dùgbò gbogbo ẹni bá dárí sọ apá pa gbogbo wọn. ìyá tí ń jẹ́ ọ̀hún ọ̀pọ̀ èmi mo wí bẹ́ẹ̀. ìbà ó ìbà ìbà ó ìbà ìbà tí wọ́n yí ọjọ́ ìgbà tí wọ́n hùn ìbà àwọn tó dá kí n tó dá ìbà àwọn tó tẹ̀ kí n tó tẹ̀ ìbà àwọn tó tẹ̀ tí wọ́n tó rí òfin jálánga tó ẹ jẹ́ kí ìbà ló ṣẹ lónìí o nítorí Rasaki mo ṣe ṣe bà olú ọgbà yìí tágbà yìí mi ká mo jí mo mú òògùn bọnu mo fòògùn bí lálàlérí ọ̀rọ̀ wò orí ẹ bá bá rúbẹ́jà rẹrun òdòmùdòmù kílòdò òjì ń pa ní bàbá ọ̀fẹ́gẹ́ lánàá oòrùn ní bàbá gbẹdùgbẹdù ewé domi ìràdàbàtà àbàtà níjẹ́rà ewúlé o òsàndà kùkùté lé ẹni òsàlé ẹni gbogbo yín ni mo pè nítorí Rasaki mo fẹ́ kó dé èèyàn ẹ jẹ́ kó dé èèyàn ojú ọ̀gbọ̀dọ̀ tí ojú òtí náà rẹ ẹ má jẹ́ kójú òtí o ẹ dákun òsàlé bàbá ẹni kùkùté mi o ó yẹ mi rẹ́gìdì gbéra ńlẹ̀ kó dìde ó yẹ gbéra èrùkàlẹ̀ kó dìde ẹ wá sọ Rasaki ẹ wá sọ dé èèyàn ẹ jẹ́ kó dé èèyàn ó yẹ ẹ jẹ́ kó dé èèyàn ó yẹ kó dìde èrùkàlẹ̀ kó dìde ìlú ọ̀gọ̀gọ̀ là mọ́sùn àwọn tilẹ̀kùn ọ̀gbọ́dọ̀ tilẹ̀ ẹ̀rọ tilẹ̀kùn ọgbọ́dọ̀ tilẹ̀kùn ọjà àgbẹ̀ bá tilẹ̀kùn ìrẹ́gbẹ́ ní sí onídẹ́rẹ́ rẹ dóde lónìí òde ilé gbogbo ọ̀nà tó bá lọ ọ̀kọ̀ọ̀kan ọ̀nà lálákè sọ gbogbo ibi tó bá tẹ̀lé ìdòdì ilẹ̀ ọ̀wọ̀ Rasaki onídẹ́rẹ́ rẹ dóde lónìí òde ilé gbogbo ibi tó bá lọ ọ̀kọ̀ọ̀kan ọ̀nà ní mo pọ́ ọkọ̀ rẹ dà lónìí ó tún jẹ́ Rasaki mọ́ mo padà àbánikandá gbogbo ayé ọmọ dàgbà orí rẹ ni ikọ́ wọn ò gbọ́dọ̀ mọ̀kúta àbánikandá ọ̀rẹ́ gbéra lẹ̀ gbéralẹ̀ èrùgàlẹ̀ bóyá dìde. ẹ ṣe ẹ̀yin tá àdúgbò yìí. ẹni orí ìwò bí mo ẹni orí ìwò. àwa tún dé ẹ̀yin tá àdúgbò yìí. Ṣé ọ ń tí òkú ọmọ aládùúgbò yìí? kí kẹ́kẹ́ pa má ti òrò gbogbo yín lẹ́nu. ẹ fẹ́ pín sá ẹ fẹ́ sọnù ni apá fẹ́ pa yín ni ẹ fẹ́ sọnù tí wọn ò fẹ́ rí yín mọ́ ni ẹ fẹ́ jẹ́ kí n pẹ́ lákàáyé ẹ̀jẹ̀ mọ́ lúwọn kó wá fẹ̀jẹ̀ yín wẹ̀ àbí rí yín burú dàlẹ́ èmi lèmi débi ló sọ pé wọn kò mọ́ ń bí àbí nǹkan fẹ́ ṣe yín ẹ fẹ́ sọnù ṣá. lọ́dọ̀ ṣé òun àbí àwa. kẹ́ ẹ kó sínú ara yín ẹ̀ tó kan ògùn fẹ́ pa yín ni àbí lákàáyé fẹ́ fẹ̀jẹ̀ yín wẹ̀ ẹ wá ilé tí mo dé ti kanra ni o tẹ ẹ bá fojú àgbà àwọn kúndé tì mí ẹ bọra burúkú ní òpó yín láṣọ àbófò fẹ́ ṣe yín dàlẹ́ eré rẹ òbí àmú wá ṣe àbí kẹ́ ẹ lè mọ̀ pé mo bèrè wá èmi àbánikọ́ndé ẹ̀kọ́kọ́ lè mọ̀ kúta mo dé tokutoku mo dé tóògùn ìwọ báyìí. bàbá súnmọ́ sáré báyìí ó yà lọ rè gbá òun létí dá kára yín lè kọ́kọ́ balẹ̀ ìpadà síbi tó dó sí kára yín lè kọ́kọ́ balẹ̀ pé wọn ò bèrè wá kẹ́ ẹ parẹ́ ẹ wò bí wò wọn ò fẹ́ fi kan amọ̀ yín àbẹ́yìn lẹ́jẹ́ kí n bínú lábìdú eléyìí bú ọ̀gá yín tó kó yín jọ òun dà. wọ́n ti jáde ó jáde bẹ́ẹ̀ ni ó ti lọ́n kò ní dé òfò ni ó ṣe dàlẹ́ oko wọn ti rùkú ẹ̀ wálé mi mo wí bẹ́ẹ̀ aya mi Àbíkẹ́ ńkọ́ aya mi Àbíkẹ́ dà. ìyàwó wà ní orí o. ẹ lọ rí pé fá fún mi ẹ ṣo ibú dà lẹ́ẹ̀bí dá wa. mo ní mo dé èmi àbánikẹ́ndé ẹ̀kọ́ ò lè mọ̀ kúta èmi tí mo níyà létí mo jà tẹ́sùn mo lé pọ́nlé mo jẹ́ láfún fún ìwò wọ́n bá lù ẹ́ láàdì. Káfà mi ò bá ti sílé lẹ́mọ̀ ṣe bí. láàdì ìmọ̀ kankan
ariwo tọkọ mi ò bá ti sílé báyìí ẹ máa pariwo kiri ní kí ni ìṣẹ̀lẹ̀. Àbíkẹ́ òdìmọ̀dé ara rẹ̀ sàbẹ́lẹ̀ púpọ̀ àwọn bá dúró ẹlẹ́kọ̀ọ́. bu arákùnrin yìí. ẹ̀yin ṣe kàn lóye. kí mo ṣe fún ọ. bẹ̀nìṣẹ́pọ̀ tí ń bèrè sànú wọlé òpópó mi ti ń yá mọ́dẹ lá ìrẹsà dúdú lẹ́gbọ́n pupa làbúrò. kí ló dé tó kí mo ṣe fún ìwọ tún ni kí mo ṣe fún ọ tó ń lé mi kiri báyìí. wọ́n fi jújú wọn egbò ẹ̀ lójú ni. ó yá tẹ́tí wọn ni kò mí bí ẹni tí wọ́n kàn lére. èmi ní ọ̀ká ní máa ń bẹ́ẹ̀ kó mọ́ ọ̀ká bíríkítí. èrè ní bẹ́ẹ̀ kó ju ìgbàdà. ìṣepọ̀ ìṣàdí ní bẹ́ẹ̀ kó yọ̀ kéré. tẹ́tí wọn bẹ́ẹ̀ wò mí bí ẹni tó kàn lére. Aya mi. Àbíkẹ́. Ọkọ mi. Kí mo wá sí àyè? Ó tójọ́ mẹ́ta. Ọkọ mi. Àbíkẹ́ máa bọ̀. Kí ni ìṣẹ̀lẹ̀ àyè? Èmi ni. Ọkọ mi. Èmi ni. Kí mo wá sí àyè? Ọkàn ẹ balẹ̀. Ẹ ti forí gbó. Ẹ tún wá dúró ẹ tún wò wọn òrèrè mi ẹ ti ya wèrè o. Ká ní bá ní mo ti gbáyà ní kí n mọ̀ lọ. Tí mo pa oko dàálẹ̀ fọ́gà yín ẹ̀ ní mọ̀ pé mo débí. Àmọ́ kẹ́ ẹ lè mọ̀ pé mo débí. Èmi àbánikọ́ndé ẹjọ́ kò lè mọ̀kúta. Mi bá ní wo ní ṣógun kàmọ́ ẹni tí ó jẹ Àbíkẹ́ fọkàn rẹ balẹ̀ ẹni tí ó jẹ wo ní yé béèrè ìwọ mọ̀ bọ̀ báyìí. Wọ́n ní o bọ́ àyè. Kúnlẹ̀ bẹ́ẹ̀ kó dá tọwọ́ tẹsẹ̀ kúnlẹ̀ ó yá sẹ́yìn rẹ pẹ́rẹ́sẹ́ wọ́n jókòó lé lórí mọ́ gùn bí ẹni tí ń gẹ ṣu kútùpà mọ́ dún bí ẹni wèrè sí ó yá dé. Wọ́n náà dúró báyìí. Ẹ fà kàn ẹ yá. Fà ẹ balẹ̀. Ìwọ náà wàá kúnlẹ̀ háì. Ìwọ náà máa gùn kó máa dún bí ewúrẹ́. Dún dáadáa. Ìyá rẹ̀ lé ètò. Wèrè ti gbélé eléwúrẹ́ rí wo bí ti ń dún. Ọmọ àlè. Bí bá wa lọ tí wọn ò tún wá pààlà lẹ̀, wọn ò ní mọ̀ pé mo débí. Ibi tí kìnìún mi bá pàjù balẹ̀ sí ẹran kẹran tó bá kọjá ńbẹ̀ yóò dọ̀bẹ̀ lẹ̀. Wọ́n fi kan pa oko nù yín. Eléyìí ibú rẹ̀ ló sì wà lára àwọn tí wọ́n ṣíyà jẹ́mí jọ́kì ní àná. Bẹ́ẹ̀ni. Ọ̀kọ̀ọ̀kan lé olúfẹ̀ kan wọn gbúdọ̀ wúgbẹ́ gẹ̀ẹ́kù lé olúfẹ̀ kan gbúdọ̀ tútù mi ní jọjọ. Ẹrù jẹ̀jẹ̀ tí ń bẹ́nu akọ́tọ́pọ̀ lé olúfẹ̀ ojoojúmọ́ ní fi mú po mọ́ mi po máa o. Ẹ̀jẹ̀ ni kó wá mu. Àtẹ̀jẹ̀ àtomi tí ń bẹ lára rẹ̀ kó gbẹ ṣubú rẹ̀ kó kú. Kúrẹ́rù òfò ló ṣe tó bá kọjá bí tó wà yóò gbé ọ. Ìṣàlọ wọn ò ní pàwọ́ kó o lè ròyìn ohun tó ṣẹlẹ̀ fọ́gà yín torí tí n bá ní pa ọ́ tó bá dé tó bòkú èèyàn méjì lẹ̀ kò sẹ́ni tí ó béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀. Aya mi Àbíkẹ́. Ọkọ mi. Ìrẹsì àjòjì ojú ti láà lọ. Ọkọ mi. Ọmọ bá dúró ẹ kọ́rọ́. Ayún rẹ̀ yún mí. Ayún èmi náà yún ọ́. Aya mi ilé yá. Wọ́n ti lo ìyàwó mi lókulò wẹ́yìn rẹ̀ ó ti jóró. Ẹ̀rí ni wò bí wọn. Ẹ ti já wèrè dànù. Aya mi ìṣòdé inú yàrá. Yàrá tààrà. Ọ̀tún. Wọ́n ní ń bọ̀ àwọn làádẹ́ ẹ̀dẹ̀. N tí mo fi ní o yọjú sí mi. N ò fẹ́ sọ lójú àwọn olóyè tó kù ní o. Nítorí bó o ṣe jẹ́ sí mi. Àgbọ́yé. Kí ló dé tó jẹ́ wípé gbogbo wàkíwà àti gbogbo nǹkan tó ń ṣe láàrin ìlú gbogbo ẹ̀ ni mò ń gbọ́ o tó jẹ́ pé ń ṣe ìwọ náà ń tẹ̀ láwọn tí ń dà lóru. Èmi dà lóru lọ́nà wo? Yọ̀dà fún Ọ̀tún wo mí ẹjẹ́ àtẹ̀jẹ́jẹ́ ẹ̀jẹ̀jẹ́. Jẹ́jẹ́ báyìí lọmọ onílẹ̀ tẹ́lẹ̀ àwọn àjòjì ní tẹ́ gírígírí. Èmi náà tẹ́lẹ̀ báṣubàṣu náà tẹ́lẹ̀ jẹ́jẹ́ mo mọ̀ tẹ́. Etí mi kún Ọ̀tún etí mi kún gbogbo ìwà tó máa ń wù bó ṣe ń fọlá jiyọ̀. Wọ́n ló sì kó àwọn èèyàn wọ́n ló láwọn gídígànkú tí máa ń tẹ̀lé ọ kiri ó sì kó wọn lórí olè onílẹ̀ ó sì ní kí wọ́n gbó nílẹ̀ mú kí wọ́n lù ú bámú torí pé ojó lóye. Ọkọ òlú aṣọ lè wọ̀ kéèyàn bá wọn wí bá má ti kọjá àlà wọn ni ebá àlà la fi mọlẹ̀ onílé àti ilẹ̀ tẹni bí wọ́n bá ti sọdá sáàlà tèmi tí wọ́n ti ń bulẹ̀ mi mọ́lẹ̀ ó gbọ́dọ̀ fi yé wọn pé mi mọ nílẹ̀. Ọ̀tún dákun sí ìwọ ni baálẹ̀ nínú ìlú ilẹ̀ àdé. Ìbílẹ̀ mi mo nílẹ̀ mi. Etí irú ẹ̀ bá tiẹ̀ ṣẹlẹ̀ sí ọ gẹ́gẹ́ bí olóyè kò yẹ kí ìwọ bùn mí gbọ́ pé o tó ní kán máa lu àwọn ẹni ẹlẹ́ni nínú oko. Èmi rò pé ó yẹ kí n kọ́kọ́ bá wọn wí kí n tó wá fẹjọ́ wọn sùn ni. Ọ̀tún bó ṣe jẹ́ sí mi ni mo sì ń rò ó
bó ṣe jẹ́ sí mi ni mò ń rò àwọn tí wọ́n ń rè lù mọ́nú oko yìí ṣé kìí ṣàwọn náà lájọyè lé lórí ni. ìwọ ò ṣe fẹjọ́ sùn mí ká sì pè wọ́n ká bá wọn wí ẹ má débẹ̀ mọ́ o ilé olóyè ni o lọ́ba tán. èmi ò mọ̀ pé ó yẹ kí n ṣe báwọn ẹ mọ̀ bínú. wọ́n sì ní bó bá tiẹ̀ tán ń kọjá tó olóbìnrin tó bá wù ọ́ lọ gbẹ́sẹ̀ lé láìsọ bàálù. ta ló wí báwọn olórí ibú wo ló sọ̀rọ̀ báwọn. ọ̀tún lójú mi náà. baálẹ̀ wọ́n ń purọ́ mọ́ mi ni àwa wí asán lásán ni wọ́n ń ṣe mélòó ní bẹ lọ́ọ̀dẹ̀ mi tẹ́yìn náà sì mọ̀ kò ń ṣe léní kò ń ṣe léjì kò ń ṣe lẹ́ta lórí 10. n àmọ́ bóyá ọgbà wọn káàkiri bí wọ́n ṣe ń sọ náà ni. wọn ò gbà wọ́n ẹ̀bẹ̀ ṣé ẹ̀sìn bẹ́ẹ̀ ńgbà tí mo ṣe ìyàwó wọn ni. ọ̀dà ọ̀tún àmọ́ tó bá rí bẹ́ẹ̀ tó bá ṣe pé o ti ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ mọ́jì orí bẹ́ẹ̀ mọ́kọ̀ dáa Àìfọlájiyọ̀. mọ́jì orí bẹ́ẹ̀ o tó bá yẹ pé kò rí bẹ́ẹ̀ mọ́jì orí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀. olólùfẹ́ mi Amọ́lẹ́wà òfẹ́ rẹ̀ ṣáà máa ń dá mi lọ́rùn ni gbogbo ìgbà tá a bá ti jọ ń lọ báyìí ṣe ló máa ń dàbí pé mi ò róbìnrin tó rẹwà bí rẹ Amọ́lẹ́wà mi ṣó wá rí o mi ò mọ bí ìfẹ́ rẹ ṣe rí lọ́kàn mi o. àwa kan ló lòdì wọn. tí n bá sùn tí n bá jí màá máa rántí rẹ ni. àwa la mú gbòòrò. onífẹ̀ẹ́ mi lóòótọ́. bójú ọ̀tọ̀ yìí àwa la mú gbòòrò. àjọ máa wà títí dọjọ́ alẹ́ ni. ẹ wá. tánu. àwa ni ẹ wá. ṣé mo wá kéré ni apá fẹ́ pa yín ni ṣé mo ò pọ̀ lójú yín ni ẹ wá kọjá ẹ lè kí mi. ẹ má bínú àárín yín ni àwa ń lọ tiwa ni ẹ káàsán Amọ́lẹ́wà jà lọ kò ní báyìí mi mu. èmi ló ń gbígbàdó kí èmi ní ẹ káàsán èmi ló ń gbígbàdó kí tó sojú bójú pọ́n bí náà kú tí má tì ká gún ojú rẹ yóò yọ sódì kejì àbí wèrè ń gbélé yín ni. ṣé wàá máa dọ̀bálẹ̀ kí ọ ni àbí kí ló tún fẹ́ ó ní mi ò kí ọ mo ní ẹ káàsán Amọ́lẹ́wà jà lọ mi ò fẹ́ wàhálà o olólùfẹ́ mi. tó bá kọjá bẹ̀ ń gbọ́ ò gbé ọ. èmi àbánikán dé akẹ́kọ̀ọ́ gbúdọ̀ mùkúta èmi tí mo níyàn létí mo jà tẹ́ mo lépo lé mo jẹ́ láfún fún mọ́ ìwò owó bálùwẹ̀ láàjì ẹ̀sìnwìn ni àbẹ́ ìṣiyèrè èmi ní tí ó máa dọ̀bálẹ̀ kí mi ni ó ti họ́ bó. àmọ́ bàbá àmọ́ yín rí. ẹ mọ̀ mí rí. àmọ́ yín rí. ṣó mọ̀ ẹ́ rí ni Amọ́lẹ́wà jà lọ. kẹ ẹ parẹ́ ẹ bọ́ nǹkan fẹ́ ṣe yín sá. arákùnrin ò ń dààmú mi o. ẹ lórí láyà gan o bàbá sì láṣọ oògùn kàmọ́ ẹni tó jẹ́wọ́ òníyé béèrè àmọ́ òun ò bá tiẹ̀ wá òun mo bá lọ́wọ́. èmi. mo fẹ́ rí ọ. èmi. mo mọ̀ yín rí bàbá. ṣó o mọ̀ ni. mi mọ̀ wọ́n. ní àbánikán dálẹ̀ ẹ̀ mọ̀. ohun tó bá fẹ́ bá a sọ jẹ́ máa sọ kí n gbọ́. ètò ńlá mọ́ mi èmi ni ohun tó bá fẹ́ bá a sọ bá a sọ kí n gbọ́ èmi. bí bá ní fẹ́ bá òun sọ̀rọ̀ dandan ni kí wò wà bẹ́ẹ̀. ṣé bá yà mí ni. torí pé ó jáyà rẹ ló ṣe dúró tó máa gbọ́n tí ń bá sọ. ọ̀dà kò burú èmi ò fẹ́ tójú oníkà mẹ́sàn-án kà tẹ́lẹ̀ ni àmọ́ fún ìtòsí èsì wọn ò tójú rẹ̀ kà mò ń bọ̀. ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ báyìí nílẹ̀ gbọ́ abẹ́rẹ́ kan ò gbọ́dọ̀ kọ́ wọn aṣọ bẹ́ẹ̀ kan kọ̀ọ̀kan ò gbọ́dọ̀ kọ́ wọn odò èyí tẹ́wé ayé bá wílé ní òun lẹ̀ gbọ̀ wọ́n gbà. ẹ̀yìn ìhun mo fẹ́ bá a sọ pọ̀ ìhun tí mo kàn fẹ́ sọ ni pé èyí ò èmi nífẹ̀ẹ́ rẹ o ó sì wá di aya àbánikọ́ńdà kò sì bá ń lọ. ṣé etí ẹ di ni àbó ògbọ́ràn mo ní àyà mi lè yàn. aya rẹ ni ó sì ń parọ́ ọmọ ọlọ́mọ ìwọ ìrẹ máa bọ̀ báyìí. Amọ́lẹ́wà tó ń bẹ̀rù. Amọ́lẹ́wà mi. ọ lè ní ọ dákun bó lọkùnrin ti jẹ́ sí ọ. Amọ́lẹ́wà ó mọ̀ mi olólùfẹ́ mi ọkọ ṣoṣo mi. àbẹ́rẹ́ rẹ burú ni ó tún ń pa ọmọ ọlọ́mọ ó mọ̀ pé ẹni tó bá parọ́ yóò jalè ẹni tó bá jalè á sì pa ni ó wá wò ṣoṣù olólùfẹ́ rẹ tó ti kúnnú jagunjagun agẹmọ ló pa àbọ̀rẹ́ rẹ burú ni wo tó o bá pẹ́jù mi tó wà mo lè fi ọjọ́ oògùn o. ó sì mí jọ oògùn. mo ní oògùn o mọlé rẹ. wàá dẹ́ gbà wàá gbà wípé wọ́n gbà ìyàwó tèmi. taniwọ o bá dúró kí n fatapàkọ rẹ jó oògùn. fatapàkọ tèmi jó oògùn. àtọ̀dá akú bàbá yèyé gan ikú pa àbọ̀ o ti họ́ bó. èèyàn lójú pàṣẹ gidi bí n bá ní lu ẹsẹ̀ rẹ̀ ẹsẹ̀ lè mọ jẹ́ra kò ní wúlò kọ́kọ́ wá lọ́mọ mi àyà mi wá dì mọ́ mi.
nígbà wọn wèrè ní ọjọ́ yẹ kí n gbà ó nǹkan báyìí tí wọn ò ọmọ lára rẹ̀ àmọ́ mo lu ọ̀bẹ. Oya, nìṣọlé. Kẹ́ ẹ̀ pa ẹsẹ̀ àbórí yín burú ẹ̀ ń sínwó ni àbẹ́ ń ṣe èrè. Àbíkẹ́. Wálé mi. Ewé tó ń wò yìí ewé ajípọ̀jọ́ ọkú dànù òun ló kàn fi tẹ́lẹ̀. Ó wà eléyìí wọ́n ń ṣe wàhálà kí n tó yìí ewé tó wò yìí ni wọ́n pè ní ewé ìjókòó òun ló gbèlè lórí. Eléyìí yóò tẹ ìnira àmọ́ ń já ilé ìlétílé nígbà bá ti kó yẹn lé eléyìí ló wàá fi bo gbogbo ẹ̀. Wálé mi. Eléyìí ni kí n fi sókè. Eléyìí ló ní ìsàlẹ̀ eléyìí ni ó tẹ̀lé ó wà fi yín omi. Tí ó bá ti wá ń wó kó nánú pè mí tó láwọn gbólóhùn kan tí wọ́n pèsè kí n tó sọ o. Ẹdúró bẹ́ẹ̀ ẹdúró bá ẹ lákùn ẹ má bínú kí ni ìrẹ àti ìrẹ kí lẹjọ ń ṣe papọ̀. Ìwọ náà láyà ayé mọ ti bàjẹ́ kẹ́ ẹ mọ̀ gbà mí ò láyà ihun tí ẹ̀kọ́ ló dùn mí o ẹ hàn kẹ́bẹ́ ti dúró bẹ́ẹ̀ gbogbo dẹ́ ń sọ pátá mo gbọ́ kò sí fún tí ń bẹ́ ní òmòdì ẹyin táwọn di òkè tèmi ò mọ́ o ìwọ ń sọ pé kẹ́ ẹ mọ́ ọ lọ òun ní kí ni ó ṣe fún wa èmi ní kí ni wọ́n ṣe ẹ mọ̀ pé ní tó bá ní kí là á ṣe ń là á ṣe hàn ní fún tẹ́ wá ṣeun ẹ ti họ́bó ẹ ti tẹ́ ó mọ̀ pò yún tí gbogbo ń bá ní báyìí iṣó ní fi iṣó ó mọ̀ bẹ́ẹ̀ alánú fọ́hùn báyìí sì ní ti pẹ́pẹ́yẹ ìwọ wọlé báyìí wọlé ìwọ náà kí ló wí kí n ṣe kí ni n ò já n ò bínú mọ́ àmọ́ wọn pé bí yóò kété bá yọ ń jù báyìí igbó ní mo rí lé òyà eré tètè èmi ìka èmi àbánikádá ìkẹ́kọ̀ọ́ ò lè mọ òkúta èmi tí mo níyàn lé mo jà tẹ́sùn mo lẹ́pọ̀ lé mo jẹ́ láfúnfún mọ́ ìwòwò wọ́n bá lù wẹ́ láàyè ẹ tí ì rí nǹkan tán àjẹsẹ̀bẹ̀rẹ̀ ni o. Mọ̀ pé ẹ̀gbọ́n mi má fọ́ gbà mí lẹ́nu. Bolúwádà ibo lẹ ń lọ. Ẹ rí i pé mo jẹni tí ń roko. Orí ìmúra mi jẹni tí ń lo odò. Nígbà mo rú dẹ́dẹ́ tí mo kàn lùdú báyìí kò jẹ́ kó lè mọ̀ pé mo fẹ́ wọn lẹ̀ lúwò. Mo fẹ́ lọ rè dalẹ̀ láàmú. Mo fẹ́ ká mọ̀ pàbà nìkan dádé o, ikán kan ò lè mọ̀ òkúta. Gbogbo ọ̀rọ̀ tí mo bá yín sọ nínú ìyẹ̀wù nǹkan. Nípa àwọn olóbìnrin tẹ́ kó sínú ilé, ẹ tún wọn lẹ̀ kán máa lọ lé wọn. Ẹ wo ẹ tún wọn lẹ̀ mi ò fẹ́ wàhálà o, ẹ tún wọn lẹ̀ kán máa lọ lé wọn. Obìnrin dé o. Ẹ ti dé kẹ́ ẹ máa jowó o. Ẹ dákun mélòó mo àìsíkò alẹ́ tó ti ń jowó báyìí. Ẹ dákun ṣé ẹ ti tó gún ni àbẹ́ ẹ ti tọ́gbọ̀n. Ṣé o mọ ibi tí mo sì ń lọ ni? Ọ̀nà mi sì jìn o. Tó bá ń gbọ́ ọ̀nà mi jìn. Obìnrin tí ń sì kó wá nílé ẹ̀rù ó bà ọ́. Wọ́n jẹ́ ọmọ pàbá nìkan dá ní mísẹ́. Ànìkan kan ò lè mọ̀kúta. Wọ́n fìlú ìlógbòlògbò. Wọ́n fìlú ìlágbàlagbà. Wọ́n mọ̀ pé wọn ò kéré o, mo pọ̀. Wọn ò tí ì rí nǹkan kan. Wọn ò tí ì rí nǹkan kan. Wọn ò tí ì rí wọn ò rí mẹ́wàá. Wọ́n fi ṣe yìí ni. Ẹ wo àwọn tẹ̀sí ẹ kó wọn bọ́ọ̀tà kán máa lọ lé wọn. Ẹ kó wọn bọ́ọ̀tà. O mọ kóńkó ń bì lo lọ́ọ̀rẹ́ kó wọn ṣé bí wọ́n lọ kó wọn wálé. Ẹnìkan lẹ wàá lù ní. O máa ń fọlá jí ọ. Ìfẹ́ rẹ tí mo mọ̀ ní mà ní. Kárí èsè pé mo nífẹ̀ẹ́ ihun tí n bá ti ṣe fún ọ. Mo ro tàtẹ̀yìn wá ní o. Kárí èsè bẹ́ẹ̀. Wọ́n ti ṣe nǹkan fún ọ. Àmọ́ wọn ò ní ṣe. Wọn ò ní ṣe. Bàbá yín ròde o. Ẹ ṣáà lọ tú wọn lẹ̀ lèmi sọ kẹ́ ẹ tú wọn lẹ̀ kán máa lọ lé wọn. Bí n bá ní gbà bí mo lè mọ tètè rẹ ní fèsù sébẹ̀ jẹ gbà yín. Bí n bá dé iyán ni ogún kó sì bá ń rò fọ́ sí àwo lọ o. Ẹlẹ́dàá mi mo ti kàgbákò ẹ nìyí. Ọlọ́run ìlú nì tólúwẹ̀ bá lọ báyìí wọ́n níyàwó ẹ̀ nìyẹn o olúwẹ̀ gba báyìí wọ́n níyàwó ẹ̀ nìyẹn o bẹ́ẹ̀ sì rèé kò sí bá ṣe torí ajá láàdí porí ìkòkò tá a fi ṣe é òun lè ti wá sún èmi báyìí o mo lóhùn.
inú bí mi èmi àbánikọ́ndé ẹ̀jọ̀ kan inú bí mi èmi tí mo níyàn létí mo jà tẹ́ mo lẹ́kọ̀ọ́ èmi àbánikọ́ndé ẹ̀jọ̀ kan gbúdọ̀ mọ̀ kúta èmi tí mo níyàn létí mo jà tẹ́ mo lẹ́kọ̀ọ́ lé mo dé láǹfọ̀ fún mọ́ ìwòwò balùwẹ̀ láàjì àbíkẹ́ o ta ló tú alára pélẹ̀. èmi mo tú. àbíkẹ́ àwọn ló ṣe kí ni apá fẹ́ pa ọ́ ni àbíkẹ́ o fẹ́ sọnù sá o ò fẹ́ kọ́ rí ọmọ ni. Àbíkẹ́ o túyàn lẹ̀ olórí lẹ́yìn o sì túyàn lẹ̀ ṣé nǹkan fẹ́ sí ọ ni èṣù fẹ́ sí ọ ni ó gbẹ́sù mi ni ṣé nǹkan fẹ́ sí ọ ni èṣù fẹ́ sí ọ ni ó gbẹ́sù mi ni bó bá ṣe lù bẹ́ẹ̀ Àbíkẹ́ o sì inú bí mi inú bí mi inú bí mi inú bí mi Àbíkẹ́ mo so yàn mọ́lẹ̀ o sì lọ rè tú. Mo ti wá kọjá ìrẹ́ báyìí mo ti kọjá ìrẹ́ báyìí mo ti ní wọ́n sì ní ogun ní jíjà ni àmọ́ fẹ́ tó ṣe yìí wọn ò ní jẹ́ kó gbómi o wọn ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o gbogbo yín pátápátá ni wọ́n gbà ya yín lẹ́yọ kọ̀ọ̀kan ẹyọ kan ló túlẹ̀ wọ́n yọ pé mẹ́wàá ni wọ́n ẹ̀kọ́ wọlé bẹ́ẹ̀ inú bèrè. Bí aládòrò ti ẹ̀rẹ̀ mí. Gbọ́nlé o. Àgóyà bàbá ọkọ mi. Àwẹ̀lé. Ẹ káàbọ̀. Báyìí sí. Dáadáa ni o. Túnkì. Ẹ kulẹ̀. Ọ̀gá ẹ̀. Àlàmú wa ń kọ́. Wọ́n sì ń lè. Àlàmú ò sí ń lè. Ìgbà wo làlàmú wà tó dé o? Àwọn òde títí ọjọ́rọ̀. Títí ọjọ́rọ̀. Bẹ́ẹ̀ ni. Àwẹ̀lé. Abọ́kọ mi o. Làmú òde títí ọjọ́rọ̀ àbí? Ọgbà létí. Bẹ́ẹ̀ ni. Lórí pé mo fọwọ́ kàn láyà. Ń tẹ́ tọrọ mo fún yín. Ẹ gbà mí. Bàbá láṣọ̀gùn kà mẹ́ni tí ó jẹ́ wo nìyé béèrè o. Àkókò karẹ́rẹ́ mọ́lé. Bẹ́ẹ̀ à ní kálé òòṣà máàrin ìlú. Lákìrìbò tó wọn lójú awẹ́. Ìlàlẹ̀kẹ̀ ò níbi àtòkùnbọ̀. Bá a bá gbáwò wọn gẹ́gẹ́ àfọwọ́ ẹ̀ tí ibi kan. Tí n bá wílé ní òde dáṣẹ. Àwẹ̀lé gẹ́gẹ́ bí ohun tí mò ń bá bọ̀ pé ṣé ohun tí Àlàmú wa ń dájẹ náà rèé ó yá dìmọ́ mi. Kí n dìmọ́ mi? Dìmọ́ mi. Ó kéré ní tọ́lá ní. Ló dìmọ́ mi gbogbo ẹ̀ ṣe rẹ́múrẹ́mú yìí. Ó jẹ́ kí ní o mẹ́yìn wá níbi tá a wà yìí ni. Àmọ́ bí n bá ní o mẹ́yìn wá ibi tá a wà yìí èèyàn lè mọ kọjá lọ kí wọ́n rí wa. Àmọ́ kó lè mọ̀ pé bí n bá gba ni wọn ó gbà tán ni. Bóyá nìṣó lè mi. Ẹ wo bí n tálà mú ń dájẹ́ rè mọ́ nìṣó lè mi. Èmi àbánikọ́ndá ni kọ́fọ̀ ò lè mọ̀kúta. Èmi akọwá pátí ìbẹ̀yìn ajájẹ́ èmi àrámọ̀ kàtí mú jẹyàn. Èmi tí mo níyàn lé mo jà tẹ́sùn mo lé kó lé mo jẹ láfúnfún mọ́ ìwòwò wọ́ balùwẹ̀ láàjì. Ẹ pé ohun tí mo ṣe ò dàbí. Bá a bá fowó ròyìn ó gbúdọ̀ kọ́ lójú ni. Àbí ohun tá a bá fara ṣiṣẹ́ fún kọ́ ní tọ́jọ́. Ìgbà tó gbá létí ẹ mọ̀. Ẹ lè pé ohun tí mo ṣe ò dà. Bẹ́ẹ̀ tí ẹ pé ohun tí mo ṣe ò dà. Ẹ jẹ wọ̀yọ̀wọ̀yọ̀ lọ́bẹ̀. Ẹ ti ya wèrè. Láti àárọ̀ tí mo ti dé ìgbà yìí àjẹsọ gbogbo ẹ̀ bí mo ṣe ń kọ́ parẹ́. Ó fún mi ní omi kí n mú mi ara mi á balẹ̀. Ọ̀rọ̀ ìyá ètò oníkóbo mi wá fún ẹ. Ó yẹ nǹkan bẹ̀ gbọ́ ẹ ti jà. Ṣé rí ọkùnrin ilé ayé yìí tó bẹ́ẹ̀ kọ́kùnrin gbé mi lé òun tó bẹ́ẹ̀ níyàwó lé aníṣòro ẹni kó gbomi wá fún mi ẹ mọ́jọ́ kìíní àná ẹni kó bá ń bẹ́ mu náà kí n mú mi àtẹ̀mú. Jẹ́ kí n kú kó o tó sinmi o. Ọ̀rọ̀ ọmọ tó ní kó bomi àtẹ̀mú wá fún ẹ̀yìn náà ó yẹ kó mọ̀ kó tó bá wà nílé kó lè diwọ̀ kó tó yọjú sí ẹ̀. Tí ó ti yé ọmọ òun ni mo jáde lọ lánàá tí mò ń wá kiri látàárọ̀ yìí o. Nígbà tí màá fi padà dé mi ò bá o. Kí n máa nu ilé nígbà tí màá fi padà dé. Ṣé ó lọ mítì náà wọn ìyàwó ilé ni? Mi ò mọ ibi tó lọ o. Gbogbo ilé babaláwo àdúgbò yìí pátápátá ni mo ti wá káàkiri ní kọ̀ọ̀kan tí mi ò rí o.
ẹni ẹ jáde ẹ wọlé ẹ rí ìyàwó yín mọ́. ẹ tó ní ṣe àwọn ẹgbẹ́ olóṣèlú àbò ní ṣe àwọn ẹgbẹ́ ayánilówó tó bá ní wọ́n ṣe mítìnì káàkiri ibo ló wà lọ ibo ló lọ irọ́ o bọ́dà mi ò nífẹ̀ẹ́ sí ìjẹ́ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà yìí mo mọ̀ yìí dáadáa ọmọ dáadáa yìí kò ní kó òun lè wá kí ló wá ṣẹlẹ̀. ṣé mo lè yọ kí n má mọ̀ sọ́dọ̀ mi kọ́ ni kùn wà ní. a ní kò sínú ilé ó ti jáde mí rí èmi kọ́ ni mo lè lọ. ó ti lọ kò sí lé ẹlẹ́dàá mi o ẹ̀mí tó wà nínú mi má fi mí lẹ̀ o bọ́dà mi. tí o bá rí i àbá ò lè ṣe mọ̀ kó máa lọ. mi ò bá yé rí i ṣé àwọn ọmọ ilé wọn lè gbélé ọkọ ọmọ ukọ̀fù ni wọn. ọmọ ukọ̀fù ni wọn. àmọ́ ọlọ́tún pẹ̀lú ọmọ ukọ̀. á dáa fún yín ẹgbẹ́ ẹ̀yin ò sí ta irú àbá ìtàláwa kákáká ìtàláwa kákáká ìtàláwa ìtànímú àbúrò òpónà ní mi ọ̀gá àsùtà àwọn ọmọ yìí irú wọn ló máa gbé báàgì sẹ́gbẹ̀ẹ́ nírọ̀lẹ́ ó dìdà tí kò tó padà wálé wọn lè gbélé ọkọ ṣé ẹ ròjú ẹ̀yìn ṣé ẹni bó ṣe pọ́n ni kí ọ̀fẹ́ yàwó sílé báyìí kí ọ̀pọ̀ paná pa ẹnì dáná láàmú kò máa rí pékété báyìí ó pọ́n bí òní làwọ̀ ẹ̀wá náà bẹ́ẹ̀ gbé rẹ́sì ló fẹ́ bímọ fún ọmọ ọ̀tá ni ọ̀ṣùgbọ̀ṣù lọmọ tẹ́ ẹ fẹ́ fẹ́ hanga lọmọ tẹ́ ẹ fẹ́ fẹ́ hanga out lọmọ tẹ́ ẹ fẹ́ fẹ́. àbúrò mi ẹbí ẹ̀kọ́ o ìyàwó tèmi ló wá fi ń wé àwọn ọmọ ọlọ́jà àrọ̀lẹ́ àbí tí n bá gbọ́ ẹyẹ dáadáa àbí n tó sọkọ́ nìyẹn àwọn ọmọ ọlọ́jà àrọ̀lẹ́ tí wọ́n ń tajà tí wọ́n gbọ́dọ̀ polówó. òun ni ẹ wá gbọ́ ẹ̀yẹ káàkiri lórí ọ̀rọ̀ ìyàwó yá mi. kó síbi tí mi ti dé. mo tẹ́ ẹ ní ilé tẹ́ ẹ ní fowó rà ọ̀fẹ́ ló máa fún yín báyìí ibi mọ̀lẹ́bí wa oníṣègùn yìí wa ànáwó sóòṣà òṣàdé ìgbà ṣé ẹ dọ́dọ̀ bẹ̀rẹ̀ àṣàkì. àṣàkì lẹ́yìn òṣèré ń jọ ta tí wọ́n fẹsẹ̀ bá jọ búrágì kiri ni. tó bá mọ̀ bòmí kó sọ fún mi jàre. bọ̀dá mi àṣàkì tẹ́ ẹ mọ̀ àná ni lẹ́sẹ̀ báyìí lórúkọ ìṣòro àṣàkì àbánikọ́ndà lórúkọ ìṣòro. àbánikọ́ndà lórúkọ ìjẹ́ gbogbo olùbáyìí ló ń bẹ̀rù ẹ̀ àtọkùnrin ọ àtọbìnrin kọ́ tó jẹun láàárọ̀ akọ̀dọ̀dọ̀ àbánikọ́ndà tí káwọn jẹun o àbífádé ẹ jẹun obìnrin àtọkùnrin wọn lè fi ṣeré nù ṣùgbọ́n ẹ̀mí àwọn ilé ẹ̀wá ń dara ẹ̀ láàmú káàkiri ẹ má bínú ohun tí mo ti rò pé ìkọ̀ tí ẹ̀ bọ́ tẹ̀. ẹ wá n bá ti jákun ìtún pẹ́ mọ́ jájọ dọ́dọ̀ bọ̀rọ̀ àṣàkì abánikọ́ndà àbábani kí ló pè jájọ débẹ̀ kájọ kẹjẹ sẹlẹsẹ débẹ̀. ẹ má bínú tí bá gbọ́dọ̀ yín dáadáa ṣé èmi lè bá rí àná àná ni mo borí mi nígbà tí mo borí tán ọwọ́ adáfà ifá olókun àsọ̀rọ̀ dayọ̀ ifá bá fọre ifá máa fọre lágbára wọn ifá bá ní pé lọ́wọ́ tí mo wà yìí ilé babaláwo kí má débẹ̀ mọ́ láéláé mi from ìgbà tí mẹ́wàá mi lọ lé babaláwo. orí èwo ló bọ́. orí tí mo gbé jáde. orí ọ̀rọ̀ tèmi ló wá borí sí kò sí wàhálà ọ̀rọ̀ rẹ ti yé mi. mo ti borí tèmi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹni kẹ́ ẹ borí ara yín. ń pédé tó ń àbúrò rẹ yóò tẹ̀lé mi lọ. kó tẹ̀ kọ́ mi. ń pédé tó ń yóò tẹ̀lé mi lọ. ó fọlọ́ ń sìn. èmi kò fọlọ́ ń sìn. bó fọlọ́ ń sìn náà. ogun máa nàgbára ilé ayé yìí tóbi bá kò ní ayé ọkùnrin ajáde ìdàkúdà obìnrin iyọ̀ bí ìwà bí oṣù bẹ́ẹ̀ àádọ́gbù iyọ̀ ayé lè jẹ́ ẹ má bàa láyé jẹ́ o. ẹ bọ́dà ẹ lọ dábàá ní kọ́ńdà o ṣẹ́gbọ́n. Adúlé mi. Ẹ̀gbọ́n mi. Àwọn ọmọ wa ní. Adúlé. Ó lọ sí àárín báwọn. Adúlé, ìwọ tí mo ti ń wá láti jẹta kí ló ń ṣe lẹ́ẹ̀dẹ̀ ẹ̀gbọ́n mi ó máa wá sọ́ọ̀dẹ̀ ẹ̀gbọ́n mi sọ́ọ̀dà gbére fún mi ń pè kọ́ ọmọ wà ní. Èmi ló ń ṣe èèyàn gan. Ẹ wo bí ti ń wò. Ẹ̀yin sánú ta ní pariwo lágbàlá mi. Ẹ̀gbọ́n mi àwọn ọmọ ní. Ẹ ká sọ ẹ̀gbọ́n mi. Àlàmú. Ẹlẹ. Ẹ̀gbọ́n mi ẹ bùkù. Fúngbà tádùn ní wá wà lọ́dọ̀ yín láti bí ìjẹta tí ò yẹ ká ẹ bu ẹ̀gbọ́n mi gbọ́. Ọbàjẹ́. Tí ẹ bá ṣe pé
ìyá kan náà ló bí wa wọ́n sì fún ọ lọ́yàn dáadáa ó mu yàn ó pé wọn ò bá ní ọyàn òdà lẹ́nu rẹ torí pé o fẹ́ bá mi sọ̀rọ̀ ńlò kí ló lò ó tún débi ò lè kọ́kọ́ kí mi aláwọ̀ èyí tó jẹ́ gbọ́n rẹ gan ó kí mi ó wá ń da ọ̀rọ̀ bólẹ̀ ó bàjẹ́ o. bó ń tẹ ẹ̀gbọ́n mi. mò ń gbọ́. Àdùnní mi. ọmọ àti tọ́jọ́ mẹ́ta tí mò ń ti ń wà. ṣó sọnù ni. ìdí ọ̀rọ̀ lẹ fẹ́ mọ̀ ọ̀dà ẹni tó béèrè ọ̀rọ̀ ìní fẹ́ díẹ̀ gbọ́ ibi wọ̀ mo wá wálé mo wá rí àwọ̀ rẹ̀ àlàmù ńkọ́ ó lálàmúrò oko ìgbà wo ló dé o ó lóun ò mọ̀ kí ni ìṣe padà kó máa wo èṣù lágbára kò ní gbà lá o wọn ò mọ táyé aya rẹ tó ikú àyà ní kí lè má ṣe wá ṣe nǹkan àbúrò mi ni èṣù má ṣe mí ọmọ ẹlòmíì ni ó ṣe èṣù bá lóun kọ́ pé kí n súnmọ́ kí n sì wò pé kí ló dé tí àyà ìdàbí òkè olúmọ ohun àfi ńlá létí mi tó bá gbá mi létí. ó ṣe inú ilé adìyẹ dẹ̀tù ni tó bá jẹ́ inú ìgbẹ́ni ọdẹ ò lọ́ta o ihun tó ṣe yìí tó bá jẹ́ pẹ́ lòmíì ló bá mi ṣe mo lè pa àbí kí n bẹ́rẹ̀ fóògùn àmọ́ ìtí ìwà fi pa àbí tí n fi bẹ́rẹ̀ síbi òògùn ìdìyà iṣẹ́ rẹ̀ ni pé kó wá dára lẹ́ẹ̀dẹ̀ ni ohun tó jẹ́ kẹ́ rí ń bínú. àmọ́ ká má parọ́ ìyàwó rẹ̀ ń ṣeré o ó gbọ́ ìṣe ní ń gbé mi débẹ̀ tí ó bá bẹ̀rẹ̀ sí ní ju àwọn ohun kan wá báyìí ní mọ́ òun bá wọn ò fẹ́ gbóhùn ìrí kò sí eré tí ò bá mi ṣe níbi tó bá mi jáde a ló gbé mi lórí igi ó lọ bá mi ṣe tẹ́lẹ̀ yẹ ó tún gbé mi lọ nú gbó ó gbé mi lọ ṣe tẹ́lẹ̀ ràn nígbò wá ní ká lọ nú omi ká lọ ṣe tẹ́lẹ̀ jà mo ní inú omi bó o sólúwẹ̀rí ò ní bínú ó ní màmá ó gbẹ sára ohun tí wọn ọmọ ìdá o nǹkan gidi ló ń jẹ. ó ní sọ́dọ̀ ẹ̀gbọ́n mi owó lọ́wọ́ wá dáadáa lẹ́nu wèrè mo sọ pé ilé ìgbọ́n sí àjà kò ní jẹ́ ìbàdàn mi. ọ̀rọ̀ Àdùnní mi lẹ́wọ́n ní ṣe àwàdà lẹ́bí pàmídì lẹ́bí àkọ́dọ̀ orí tẹ̀ ń sọ pé Àdùnní o ọ̀tọ́ lọ́kọ̀ ọmú rẹ̀ rèdèrèdè ọkọ̀ ń fẹ́ ọ̀bọ̀dọ̀ mi sọ̀rọ̀ ní abẹ́ ń ṣe rẹ̀ abẹ́ ń ṣe kí wọ́n àwọn lójú ni. ẹ ṣe bẹ́ẹ̀. lémi. aya tèmi Àdùnní. èmi ló wá bá. Àdùnní ó yá ní sọ́dọ̀ dẹ̀ mi. kọ́ ọ̀ parẹ́ fókun wọ̀ ó lókun ẹ̀gbọ́n mi ó yẹ kó o wọ ni. ẹ̀gbọ́n mi ẹ̀gbọ́n mi ẹ̀rì mi wò bí ràn ní. ó túnjọ́ tuntun gbogbo ìrántí wọn. ẹ̀gbọ́n mi ẹ̀rì mi wò bí ràn ní. gbogbo ìrántí wọn ò rí náà kọ́ ló ti ṣe. ìṣe tí ó ń pè wẹ́rẹ̀ yìí ṣe fún yín nìyí ẹ̀gbọ́n mi. ó ṣe wèrè fẹ́mi. ìṣe fún yín tí a kọ̀. Àdùnní kọ́kọ́ wọlé ọkọ rẹ lọ. Àdùnní èyí tó bá bí dánú yóò súnmọ́. tí ì bá ṣe pé mo wo tìkúnlẹ̀ àbíamọ àbí kí n wo talájọbí ó yẹ kí n fi ọ́ ṣoògùn àmúgbó ni. ṣé ẹ mọ̀ pé mi lẹ̀ gbọ́n yín sá fún un tẹ́ ẹ ṣe yìí ẹ ti họ́gbó ìkúnlẹ̀ àbíamọ èmi lẹ̀ ń bá wí bẹ́ẹ̀ tọ́ba bí bàbá kan náà ló jọ bí wa bàbá bí yín kú ẹ dúró. ẹ̀gbọ́n mi wọn ò bójú yín jẹ kò sí jẹ́sẹ̀ bí. wọn ò bójú alájọbí jẹ ẹ dúró mọ̀ bọ̀. iná ti ń tẹ̀ láàrin. ẹ dúró mọ̀ bọ̀. ó ti wá kànràn yín náà báyìí ó ti kàn yín ara yín ṣe bá yín ṣe nínú ìlú láàrin ìlú tẹ́lẹ̀ rí kankan ṣe sí Àdùnní ilé àbáyọkọ ńlá ló wà. ìbàjẹ́ ènìyàn kò dá ṣe lédùmarè dúró o ẹ̀yìn báyọ̀ jẹ́ o. eléyìí ò ṣe bàjẹ́ mọ́. kò ṣe bàjẹ́. kì í ṣe bàjẹ́ mọ́ gbogbo ìlú ti mọ̀. ìyá àbáyọkọ ìyàwó ẹ̀gbọ́n mi Àdùnní irọ́ ni mo gbọ́ níbi ògbà torí pé lóòótọ́ wọ́n sọ pé ìjùmọ̀ ní ọ̀bá lágbára ní ayé yìí ó máa dàgbà àpèrè àpàlù. tí mo lọ ilẹ̀ lọkàn mi wà ẹ má fi níjàre àbúrò báwo ni báwo gbogbo ẹ̀. ṣé o tí ọmọbìnrin sọ wípé ìyàwó yín Àdùnní ó wà lọ́dọ̀ Bùrẹ́dà Sàkí Àbàdékọ́dá ṣé lóòótọ́ ni. kò yẹ kó máa bí mi nírú ìbéèrè tó ń bí mi. ọ̀rọ̀ tàkú arápá bá sọ òde ọ̀run ló ti wá o nítorí pé akú arápá ló kọgùn sọ́lọ́run o ọ̀rọ̀ tó bá ti pẹ́ lẹ́nu ẹ̀ òótọ́ ọ̀rọ̀ ni o kò sí rọ́ńbẹ́ o Bùrẹ́dà Sàkí kò ń ṣe bọ́dá tèmi mọ́ o Rasaki Àbàdékọ́dá wájú yín kò ń ṣe lọ́dọ̀ tèmi mọ́ o kò ń ṣe fámìlì mi mọ́ báyìí. ẹ mọ̀ kọ́ ń bẹ́ bí yín ni ọ̀rajà náà lẹ́yìn wà ẹ mọ̀ kọ́. ẹ lóòótọ́ ẹ ṣe mọ̀lẹ́bí wa ẹ máa wọlé sí mo nu mọ̀lẹ́bí wa ṣẹ́gbọ́n ẹ máa wọlé ẹ̀yin lẹ wá sọ fún mi ẹ wá sí mi ní gbẹ́rẹ́ pàkọ́ ṣé ìjẹ́ mọ̀ pé ìyàwó yín wà ń bẹ̀ ṣẹ́ ẹ mọ̀ lóòótọ́. òótọ́ ni mo mọ̀. ìdí tẹ̀sí sọ fún mi. mi ì lè sọ fún ẹ o ìdí tí mi fi sọ fún ẹ ni pé bẹ́ẹ̀ ìwọ ló wá bá mi tí mo dẹ̀ ṣàlàyé fún ẹ pé ìyá yìí o mi ì mọ ibi tó gbà o ó rìn báyìí ó rìn báyìí o ó dẹ̀ júwe
ọ̀dọ̀ àbánikọ́ńdà àbí àṣàbí àbíkí ẹ̀ pé torí mi tí ẹ mọ̀ mo dẹ̀ ní kó jẹ́ kájọ débẹ̀ àbúrò mi dẹ̀ Fáríkì òun lòun ṣẹ̀ṣẹ̀ bọ́rí ni o òun ṣẹ̀ṣẹ̀ fi kinní kan ṣe kinní kan ni o mo dẹ̀ sọ pé màá ní kí dé tóun kó tẹ̀lé mi lọ nígbà tèmi àti dé tóun máa jọ òun mo ṣe báyàwó mi bó ṣe fọwọ́ lẹ́rán rè àbí kí àwọn kinní tó máa ń ṣe báyìí tó máa dá dúró báyìí bí ọmọ láǹgìdì. ẹ mọ tó ń ṣe ni wọ́n fọ̀rọ̀ yín ṣe ẹlẹ́rù láàkọ́kọ́ fẹ́. ó ti yé mi ẹ fọkàn balẹ̀ ó ṣe báyìí ó dáa ẹ gbọ́ sí bẹ́ẹ̀ ni. máa jẹ́ kó mọ̀ ẹ fọkàn balẹ̀ ẹ ṣáà fọkàn balẹ̀ àníkẹ́ ẹ fọkàn balẹ̀ mo ní ọ̀rẹ́ kan pé ilé abaláwo tó mọ̀lé ayé yìí ó lé nígbà tó mọ̀lé abaláwo máa jáde tí Àbánikọ́ńdá tó bá ṣiṣẹ́. tó bá ti padà sékòó sí mo máa mí ìfẹ́ gan-an. má jẹ́ kó pẹ́ kó tó padà o. torí tó bá ti lọ́n fún ayé tẹ̀ mọ̀ ó kíkẹ́ kó má lọ ní ọdún. wá ẹsẹ̀ àkọjá bá ẹ tẹ lè kíyàn ẹ pẹ́ rí mi bí. ẹ lẹ́ o bàbá. ẹ má bínú ibi tá à ń lọ ló wà lọ́kàn wa ẹ má bínú ma ẹ ká fi sà. ẹ mọ ìlú kájà gbà pé ibi tẹ́ ẹ̀ ń lọ wà lọ́kàn yín béèyàn bá ríyàn bí kan èèyàn lẹ́tọ̀ọ́ àti kì ọ̀dà ìrẹ́ o máa pẹ́ wo mọ̀ mi. mo mọ̀ yín Àbánikọ́ńdá mo mọ̀ yín. ọmọ ìmọ̀ mi lóòótọ́ o èmi Àbánikọ́ńdá ikán ò lè mọ̀kúta akọwá apanimí tí ń bẹ yín ajá jẹ́ ìrẹ́ náà ìrẹ́ mọ̀ mi. lóòótọ́ mi ò mọ̀ yín ṣùgbọ́n mo gbọ́ orúkọ yẹn rìn bẹ́ẹ̀. mo pọ̀ létí mo pọ̀ nígbà mo pọ̀ tán mo tún wá ń dẹ́rù bára mi. bẹ́ẹ̀ ni sà ẹ mọ ìlọ àìṣe sùúrù ìrẹ́ báwo ló ṣe jẹ́ sí o. ọkọ àfẹ́sọ́nà mi ni. ọkọ àfẹ́sọ́nà rẹ ni. bẹ́ẹ̀ ni. lélẹ́yìí tó dàbí aràn yìí. irú ọ̀rọ̀ wo ni. ẹ̀sẹ̀ kò já hàn ní. ọ̀dà ìwọ náà báwo ló ṣe jẹ́ sí ọ. bàbá kí ni question tẹ̀tún béèrè tó à ń lọ síbi kan fẹ́ǹsì mi ni nà à ń lọ bí kan. òun mo fẹ́ fàyọnu kí lè tó ń pa ọmọ ọlọ́mọ ó ní ọkọ àfẹ́sọ́nà rẹ lè yàn èèyàn wá débí ó ní fẹ́ǹsì òun ni ẹ́. ìgbà tẹ́ gbóyìnbó. bàbá èdè tá a sọ ló lè yàtọ̀ síra wọn nǹkan kan náà ni ìyàwó àfẹ́sọ́nà mi ni Èkó lèmi wà ìyàwó mi ló ń gbé ń bíbà à ń pípẹ́ fún mọ̀mí mọ̀ ẹ́ introduction ni. afẹ́ṣèyàwó ni. ẹ̀dá ó bà ní kò bàjẹ́ o ibi afẹ́ gbóbì sí obì mọ́ ti wù bẹ́ẹ̀. bí báwo. ẹ ṣe sórí aya rẹ yìí tí o fẹ́ lọ́nà tó tí ì fẹ́ délé ohun wá fẹ́ kó wá kẹ́rù rẹ̀ wá kó wá daya lẹ́ẹ̀dẹ̀ yìí. bàbá. irú ọ̀rọ̀ kátikati wo lẹ̀ ń sọ yìí. ẹ wá o lóòótọ́ lẹ máa ń ṣe káàkiri gbogbo inú abúlé yìí o lẹ bá ṣe dọ́dọ̀ sí tèmi ẹ ń jẹran nínú iṣu ni àbí kí ni gbogbo rádaràdà yìí ṣé tún fẹ́ gbọ́ ṣé bá lò lóògùn kò lè ṣiṣẹ́ òótọ́ ni mo sọ fún yín ẹ̀yin àgbàyà òṣì rádaràdà yìí. ó yẹ kó tẹ̀ mọ́ pé àgbàlagbà ni. àgbàlagbà wèrè o fẹ́ gbọ́ nǹkan tó ń sọ ni. ẹdú ó ní tí n bá lò lóògùn kò lè jẹ. bẹ́ẹ̀ ni. n ò tiẹ̀ wà fẹ́ ṣe lóògùn torí bó bá ṣe pé mo fẹ́ ṣe lóògùn yẹn gbẹ́jọ́ tí mò ń wò ìwọ̀n ní o wọn ti bá ọ sọ̀rọ̀ báyìí ó ti wọlé iṣẹ́ abẹ́ awọ ni kankan àwọn ohun mi kí n wá yàn tí n ò fẹ́ lójú lásán bí mo ṣe fẹ́ Àbíkẹ́ mo ṣe ni mo fẹ́ fẹ́ ọ mo ò fẹ́ lò lóògùn àmọ́ mo wá fún ọ lẹ́nìí lọ́jọ́ méjì kó o lọ rìn kẹ́rù rẹ wá kó mọ́ bọ̀ nílé láì jẹ́ bẹ́ẹ̀ nǹkan ṣe ọ́ o àbí eléyìí mo rò pé bàbá yìí gbádùn. ó gbádùn. ṣé torí eléyìí tó dàbí aràn yìí ń lò ṣe ń sọ̀rọ̀ sí mi. ìwọ náà máa gbọ́rọ̀ dáadáa. torí eléyìí tó dàbí aràn nù yìí ń lò ṣe ń sọ̀rọ̀ sí mi. ọjọ́ méje mo fún. ìwọ orí bó ṣe rí àgbàyà. èmi Àbánikọ́ńdá èmi Àbánikọ́ńdá bí ẹ bá ṣe pé ayé ọmọ yìí ti ń wọ̀ mí lójú oní ìkankan náà ti ń wọ̀ ayé ìkan ní fún tó wá ṣe fún tó ṣe ọkọ yòó orí rẹ̀ fún tó wá ṣe ó bá ìyàwó ẹni nígbà yẹn.
bàbá a máa ti ṣe ẹni ṣàṣetì ẹgbẹ́ bí ọ̀rọ̀ tá a sọ láti àárọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀ka torí ẹ̀mẹ̀jọ wa báyìí kẹ́ ẹ̀ gbà wá Yorùbá bọ̀ wọ́n ní èyí ọmọ ní gbọ́mọ irúkẹ̀lẹ̀ báyìí ní gbọ́mọ Ọ̀rúnmìlà ó burú bí àpárá ibi tó lè dé ẹ̀dá tó wá ní kó lọ bá wa tún mú síkún ó tún fojú ẹ̀gá rẹ̀ ṣùgbọ́n wọ́n mọ̀ pé n tó fi lè mú ata àdọ́dọ̀ yín olúwo àgbámìlì jọjọ alìkọ̀lé òwe ẹkùn alábẹ́rẹ́ àṣásí. torí rẹ̀ lẹ́sẹ̀ wá sá sí abẹ́ ìtọ̀dọ̀ mi ni. bá a wà. ẹ wá sọ abẹ́ mi di kanopi. kanopi ni. ẹ tẹ́ ẹ lè sá sí. àwọn àgbẹ̀ ìwọ tó bá ní onóògùn ọ̀tọ́lógún jọ lọ́wọ́ tó lè láti wá wá o. bàbá òótọ́ ni ọmọ ìyá mi sọ ẹ̀yin ò bá lẹ́ni ìdádùn níṣèlú eégún ló ń gbawó lẹ́mí kan atọ́kùn àmàgbà tó di Ọ̀yọ́ bàbá ajẹ́kẹ́ ẹ̀ mọ̀ wípé yìí nìyá lóde Ìbàdàn tó lè fọmọ orí odó retí kí ló lè tó yẹn kí ẹ̀gbọ́n wá sí wòṣùṣù kó fi ìyàwó ẹ̀ tó gbóná sí fẹ́ ẹ dákun bàbá má bínú ibo lọ́dún ṣe báwọn bàbá mọ̀ yán wípé Ṣọ̀ún Ògúnlọlá ní tó ti lọ rè mẹ́lẹ́mọ̀ sọ́rí àmọ́ pé bẹ́ẹ̀ tí ń wò yìí Abidjan ní àti Fádèyí olóró ẹ dákun ìṣàánú wa ẹ jèbùrí àwọn olùgbẹ́bẹ̀. ẹ tẹ mọ́ fún mi lébùrẹ́ jẹ nígbà tí èso jẹ surprise ẹ mọ bọ́lọ̀ yìí lọ. ẹ wo bí kẹ mú ṣe kún báyìí. ẹ ó ti dábẹ́ sẹ́rí èmi tẹ̀ ń wò yìí náà èmi kọjá yìí mi ni ogun lójó kó yìí ẹ dákun ìṣàánú wa. ìkòtò wa. sọ ẹ kí wàá ní kókó tẹ ẹ fẹ́ kẹ́mi sí gangan. mo dábẹ́ kẹ́ ṣe ni pé ṣẹ́rí mọ̀lẹ́bí wa ó ti kó papọ̀ báyìí ìkọ́ ti dàrú kí ẹ̀gbọ́n wa tó fojú pé ìyàwó tòun lélẹ̀ ìyókù wa mú gẹ́gẹ́ bí òun ṣe sọ àtúwájú ẹ̀kọ́jú la bá gẹ́gẹ́ bí alágbára ó tún mẹ́rin yẹn ó tún ṣe sẹ́ẹ̀ká àbẹ̀kẹ́lẹ́ bá a bá kẹ́ ẹ bá fojú alájẹjù kẹ́ ẹ bá kìbọn mi gbóná. kẹ́ ẹ sọ dẹkùn tàbí kẹ́ ẹ sọ dáyọ. ẹni là ká ẹ ẹni tó bá wá rí irú wa tó lóun ò rí yàn. ẹ lè rí yàn mọ. èèyàn lójó kò yìí ẹ bá gbọ́dọ̀ lọ sí àgbà ńkọ ọmọdé sàkílà ńkọ ọmọdé àkọmọdé bàtà bàtà. olè mẹ́ta gbà lọ́wọ́ mi akéré mi owó lé. tẹ́mi bá ti ń déwájú ẹ̀ bá yé rùbí láǹṣì ẹ̀ dànù ni. wọ́n sọ fún ọ wọ́n lẹ́ni tá a wá báyìí irú mọ̀lẹ́ ni. ṣé ẹ mọ sopi. ṣé ìjọ tó ń dúró ẹsẹ̀ yìí. ọ̀kẹ́wé ẹ̀ jọ sopi dọ̀rùn ni. kúròkórì yín burú. bàbá kílódé. tọ́ba tó ní kílódé tó bá ti lakiri mọ lórí sọ́ni tó wà lọ́wọ́ mi yìí sọ́mu pé pàṣẹ olú special mic special kìíní special event ni o. ẹ jọ ajẹ́ pé bẹ́ẹ̀ ṣe rí mi tí mo lo lẹ̀kẹ́ olórí burúkú káàkiri ẹrù bẹ́ẹ̀ tí ní babaláwo ló dúró. ṣé bá ń ṣètò eléyìí ni. wọ́n ṣètì olórí burúkú ọ̀rẹ́ ògiri lásán ni eléyìí. ṣé lọ́tíkà ló bá ń ṣètò eléyìí. irọ́ wọ́n lè kọ́ńdà ni àbúrò sì ní yín ṣé mo jọ jagunjagun ló dùn mí. kí ló dé tẹ ẹ̀rọ kúrò mi sẹ́yìn àwọn oògùn tẹ́mi mọ̀ pé òjò bí àwọn oògùn ọkọ̀ olóyún èmi ò sì kankan sàkámọ̀ jẹ ni mi. ẹ ṣe kristi ìjàmbá sọ pé ilẹ̀ gbòòrùn láti tántọ́lọ́ ọ̀nà sílù. ta ló sọ bẹ́ẹ̀. kristi ìjàmbá ti tántọ́lọ́ ọ̀nà sílù. ibẹ̀ mọ̀ gbà wọlé. sọ́dọ̀ kojú Fádèyí olóró ni. ṣé mo jọ Gani Adams lójú. mo ti kọ́ fìlà báyìí lẹ́yìn ọ̀dọ́ àbí wọ́n rẹ̀ ní sá. ebi ẹ̀ sọ̀rọ̀ ẹ̀tọ́ ẹ̀ tètè mọ́ lọ ẹ̀ ní kúrẹ́ wọ́n. kí ni ẹ̀ ìpínlẹ̀ ìkúwò tí wọ́n máa sọ. ẹni bàbá yìí ti dé ni o. ẹ má lọ kàlẹ́. ẹ mọ̀ gbà mí kẹ́ irúmọlẹ̀ sọ́rí ẹ̀yìn tí ẹ ṣe irúmọlẹ̀ mo ti gbà wípé mi kì í ṣe babaláwo rí. ẹ bá ẹyin irúmọlẹ̀ ẹ̀yin náà ẹ̀yin ọmọọṣẹ́ tó yẹ kẹ́ gbé wá gbogbo àwọn ọmọọṣẹ́ yahoo tó yẹ kán gbé wá kán tẹ̀ tó mú ọ lọ EFCC káwọn kọ́ débi náà olórí burúkú làwọn eléyìí sá. abánikọ́jà olórí burúkú abánikọ́jà bí kí ló porúkú ẹ̀ wèrè bọ́ta olóṣì ẹ gbà mí ayé mi abánikọ́jà ìkàkà ò lè mọ̀ kúta. ò ní kú re abánikọ́jà. alóso ọ̀kẹ́. abánikọ́jà. aya mi jòjòló. ò ní ṣoríire táláyà rẹ ìwọ wí bẹ́ẹ̀ ó sì ṣe bẹ́ẹ̀ abánikọ́jà èmi àti àfẹ́sọ́nà mi ń kọjá lọ lánàá ó ní yóò kú ó sì kú abánikọ́jà àfẹ́sọ́nà rẹ ti kú ẹ̀kọ́ sì mọ̀ wo wọn ò tí ì ṣàgùn ẹnu mi àgbègbè ohun tó ṣe ní kéèyàn mọ́ ṣọ́rọ̀ sọnù wọn ò tí ì ṣàgùn o òun làfẹ́sọ́nà rẹ ti wá kú báyìí ìwọ náà ó kó kú bí mo ní o fọ́ ara rẹ kẹ́rù wà ní ilé yìí ó wá kọ̀ olóò ní kẹ́rù wà kẹsẹkẹsẹ rẹ sì rí o kàṣàkàṣà tí mo ń bọ̀
àbò lórí burúkú ni nǹkan dà yìí. wọ́n máa lọ fọṣẹ́ kálọ̀ ọmọ tó ṣí ọ ni ó sì kàn ó lórí tó máa pariwo ìkúnlẹ̀ abiyamọ. dákun kí ló ṣe mí. ń bó ní bàbá. nígbà náà wà ń kọ́. ó sì níyà ìgbà tó kó lé bàbá rẹ̀ mú kọ ìyá rẹ̀ ń jọ̀lẹ̀ lọ́rọ̀ iná pósí tó bá ń lọ o. torí bí ó bá idọ̀ la bàbá rẹ̀ ó kú. Abánikọ́dá wọ́n dáná sunlé rẹ̀ ni Abánikọ́dá ṣé ọ̀rẹ́ rẹ̀ o Abánikọ́dá ṣé ọ̀rẹ́ rẹ̀ o nǹkan kan gbọ́dọ̀ ṣe àwọn òbí mi wọ́n ó rí ọmọ olóògùn. bàbá rẹ̀ retí púpọ̀ ìta mo ti fẹ́ mọ́ sọ̀rọ̀ lẹ́nu mi àṣẹ àti ní ìságùn tá a bá wí ó sì mọ́ ṣe. àwọn ọmọ iná ká máa parọ́ tó kó sáyà ò dáa. kó tiẹ̀ kẹ́ níjọ́ bá kọ́kọ́ káwọ́ lẹ́bàá ń kọ́kọ́ bẹ́ẹ̀ ní já wọ́n bẹ̀ nù mí tú tó wà bẹ́ẹ̀. mú tó máa kó sáyà pọ̀ kó ló jẹ́ mọ́ ọ̀fọ̀ọ̀fọ̀ wọ́n sì wà wọn ò ní fóògùn fẹ́ torí eré tí mo fẹ́ bá a ṣe bí n bá fóògùn fẹ́. wọ́n ì dùn àbíkálì kan ní wọ́n dùn lòdì mo sì fẹ́ tán kan níwò kí n wo bí tí ń dùn tó mọ́mọ́ yìí sì ó ti ní ọjọ́ iwájú ẹ̀yìn wọ́n ọ̀la rẹ̀ náà dá gbogbo ẹ̀ pẹ̀lú ìgbàlè ìgbà. wọ́n yóò wọ́n kí ni àbálẹ̀ sọ́ńdà ẹ̀ka ò lè mú ká ẹ̀ tí o a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o ẹ̀ àbíká o mo ti níyàwó o. Bàbá wa ní sẹ́ni bó dúró yẹrí lóbi yẹ o àti sọ̀rọ̀ yìí o wípé kájẹ̀ wá padà wà lé yìí torí ohun tẹ́lẹ̀ fi ní ẹ̀bà wá ṣe kẹ́ bá ṣe tipátipá. kẹ́ lè ṣàlẹ́. ẹ lè bá mi lẹ̀ ẹ jọ ẹ máa ṣe ìyá bàrí sa ẹ lè bọ́lẹ̀ ẹ lè bọ́ máa tọkọ ìṣubú ní máa bá bàtì yẹyẹ wọn ní gbọmọ máa bá èmi àti yóò jẹ lórí ewé ọ̀fadà la jẹ lórí ewé ní àbẹ́kù ẹ̀fọ́ bá la jẹ lórí ewé. wọ́n sì wà láyé lè ṣe ṣé tí padà fi dàbí bàbá dẹ́kun ṣebí kìsà omi gbọ́dọ̀ kí bá yín sọ di tútù kò sí wà lẹ́jà lórí lọ́mọ́gùn ẹ̀dá ṣe bọ́nà lérè. bàbá olúwo ìyá wa ilé lórí ibú rẹ̀ rẹ́ o ibi tó gbádùn níwọ̀ rẹ́ o. Adúní! Adúní! Kánú. Kálónì. Àdùnní ẹ̀jẹ̀ àbí àdùnní adé. Ẹ̀yin tí mò ń bá wíwùn ẹ̀ létí ni àbẹ́tì inú yín. Ẹ̀yin ọmọ ìyá Hausa yìí ni. Àbẹ́ ọ̀rọ̀ lọ, ẹ dákun tá lọ́mọ ìyá Hausa nù àwa àtẹ̀yìn. Ṣé mi lò ń lé fún kọ́kọ́ mọ́? Èmi ni wọ́n lé fún kọ́kọ́ mọ́. Ṣé wàá nọ ni? Mo lè kó wọnú rẹ̀. Ó dà, kílẹ̀ tún bá wà gọ́gọ́. Ṣé ẹni sádùn ní wà lọ́dọ̀ rẹ̀ náà rí? Wọ́n jù báyìí lọ, bó kẹ̀kẹ́ pẹ́ gan wa ni wọ́n o jù báyìí lọ o. Adúní! Adúní! Pàdúnì mi bóde o. Mo fọ́ o. Bí ó ti mọ wò bí olóńdùnú o. Ó ti yé mi. Bálé mi. Àwọn mọ̀lẹ́bí yín kọ́ nìyí. Kí ló ṣe wọ́n? Pẹ̀lú gbogbo bí mo ṣe kígbe bí mo ṣe pariwo tó fún yín pé kẹ́ ẹ tú Àdùnní lẹ̀ kó máa lọ. Ṣé ní nǹkan tẹ dání? Àbíkẹ́, má jẹ́ láàfin rẹ̀. O gbọ́, fèmi àtẹ́bí mi lẹ̀. Gbogbo tó bá ṣẹlẹ̀ láàrin èmi àtẹ́bí mi ni, wọ́n yanjú ẹ̀. Kò lè gbọ́, àkọ́gbà ni kò lè gbọ́, ẹ̀gbọ́n òsì. Ó ti yé mi. Adúní, aṣọ ọ̀ka inú ọ̀ka ló ń gbé. Aṣọ èrè inú èrè ló wà. Gbogbo ọ̀rọ̀ tí òkété bá bálẹ̀ sọ nílẹ̀ ń gbọ́. Adúní, gbogbo tí kìíní burúkú ìfisẹ́ lára tó fi mọ́ tó ń ṣe. Ó yá ọkọ̀ domi. Mo fọ́ o. Ìyá mi, ìyá ọkọ mi, olólùfẹ́ mi. Ìfẹ́ mi.
lóòótọ́ ni aṣọ ọkọ kí wọ́n lè ní. mo fọ́ o ó ṣẹ̀ṣẹ̀ wà ayé mi ni o. ẹ lọ rè gbé Àbẹ̀ní agbọ́n wa ká mi mọ́lé. ẹ̀ka ẹ̀ èmi yẹn lọ rè gbé Àbẹ̀ní agbọ́n wa ká mọ́lé. ẹ bùkú ìgbà tẹ́ ẹ̀ mọ́ yẹ kẹ́ ẹ̀ yà kẹ́ ẹ̀ pé lálùdé kù àmọ́ ilé ìtẹ́ ẹ̀ ṣe yìí ajá yìí ti wọlé tẹkùn ẹ̀ fi ẹ̀jẹ̀ wẹ̀ lẹ́nu ìwọ ìyá bojú dúdú yìí. bẹ́ẹ̀ gbogbo ẹni ẹ sọ̀rùn akọ́rọ̀ yẹn ti ń ká obì tí ń ká kòkó ó ti ká odi ẹyìn lẹ́nu ó ti fọ́ o tí o bá jẹ́ pé o ní ojú inú wà mẹ́ni tó wà wájú ẹ̀ ṣùgbọ́n torí pé o lójú inú ni ò jẹ́ kó mẹ́ni tó wà wájú ẹ̀. lémi ọyá dákẹ́ ìwọ ọmọ pákí ọlọ́fin ò gbọ́dọ̀ láàrin ní ẹ̀wọ̀n ojú ọ̀gbọ́dọ̀ sọlọ́kì ò mọ́lẹ̀ ayé la bá lẹ̀. bẹ́ẹ̀ gbogbo ẹnu ẹ sọ̀rùn gbogbo burúkú ẹnu ẹ sọ̀rùn mékèèní àti tani níwájú tani níbo. mo fọ o níwọ iná. bẹ́ẹ̀ni sójú bó ṣe wà yìí lọ. ní ojú báyìí lọ wá gbọ́ o ti họ́ bólẹ́nì lẹ́ni náà ló tẹ̀. lẹ́mi. bẹ́ẹ̀ni. ojú tó ń wọ yìí ojú tó mu jẹ̀dí olómi. ẹyin yóò ní oṣooṣo gbà. apanimọ́wọ́ gbọ́ olókìkí ooru. yẹ́yẹ́ ọmọ ní gbọmọ o irúkẹrẹ ní gbọmọ Ọ̀rúnmìlà. gbogbo agbára tí kìíní burúkú ìfi ń ṣagbára. mo mọ̀ pé wọ́n nígbà káwọ́ yín o. ẹ má dojú tì mí. ẹyin yá mi o. ewé rẹ̀ dà. ẹ fi lé mi lọ́wọ́. mo fọ́ ẹ ṣé o. ẹ ṣé mo dúpẹ́. mo sọ ẹ ṣeun. mo lábẹ̀ ní agbọ́nlẹ̀ lọ́rọ̀ ìgbé wa. ikẹ́ ò lè nùkúta ẹni bá dárí ta pápápá ẹni bá dárí sọ̀rọ̀ kò ìrókò àpèrè béèyàn bá bọ́ kó o bó tiẹ̀ gbogbo ẹni bá bó o ṣe ra rẹ̀ lófò èèyàn wálé ayé kò lóògùn kò wá léèyàn ilé ayé asán ní tọ̀hún wá bó o ṣe wà yìí o ti dòkúta agbára lè kókókó béèyàn kan bá forí sọ ikú ni bó o bá forí sọ yàn òun náà ó kù lẹ́sẹ̀kẹsẹ̀. mo sọ fún ọ mo ní iná ni ó sì ti gbé pé ìwà rẹ̀ ó gòkè wá sí agbára lò kó o ní sí lò kó o ní ṣe tí o ní ṣe tán ètò wa dàbí pé mo fẹ́ kó o fi sí Akínyẹmí ara tí mo fẹ́ kó o fetí gbéyàwó ọ̀rọ̀ rẹ̀ kò ní pé gbogbo agbára tí wọ́n á ṣe fún ọ pátá ẹ̀yìn ẹ̀dìyẹ ò gbọ́dọ̀ tún kàn wọ́n lára tó bá kàn wọ́n lára ó léèwọ̀ o bẹ́ẹ̀ ni ọ̀dà àwọn tó láyé ò fún ọ sí ẹ̀ṣẹ̀ wọn ò ní ṣe é tì ò ní ṣe é tẹ́ orí rẹ̀ ò ní burú mọ́ lọ béèyàn bá bọ́ ọkọ̀ òbú tiẹ̀ ẹ̀yìn kan ò lè bá ó ṣe. dákun kí ló fi kàn án. mo kàn níbi tá a ti rí gbá tá a ti rá mi. mo fọ́ o kí ló tún fi kàn án. mo kàn níbi tá a ti rá mi tá a ti rí gbá. kí ló tún wá fi kàn. mo kàn níbi tá a ti rá kan tá a ti rá bo tá a dákọ̀ mọ́ tá a sì dábò mọ́. ẹ jèbùrẹ́ o dákun jèbùrẹ́ àwọn olùgbẹ́ bẹ́ẹ̀. wá gbọ́ o àwọn tó fẹ́ lágbára wọn ò ní kó fi ṣèkà o ó ti fi ṣèkà ó ti tẹ́ lẹ́nìí ó fi bójú ọkùnrin jẹ́ ó fi bójú obìnrin jẹ́ wọn kò tó wọlé lẹ́nìí agbára ẹ̀ dùn fún. Bálẹ̀mí Bálẹ̀mí ìyá Bálẹ̀mí Bálẹ̀mí ìyá mi ẹ dáhùn. ọmọ tàbá ṣe fi. Kí ló ń ṣe? Ọwọ́ pálábà rẹ ti ségi. Mo wí fún ọ. Ṣọ́tán. Èmi mọ̀ pé Olódùmarè tèmi sí òní dójú tì mí. Ìwọ fún mi lọ́jọ́ méje. Kọ́jọ́ méje tó pé ilẹ̀ ti mú ẹ. Wo ẹ̀yin ọlọ́pàá, òun rèé o. Ìwọ pa ọkọ mi. Ó pa bàbá mi. Ó pa ìyá mi. Ó yìí lọ lófo. Bálẹ̀mí kí ló tún sí gbogbo eléyìí? Kí ló ṣe yín gangan tẹ́bi ń wo àwọn ìwà tẹ́ ń wu yìí gan? Kí nìkan tó ṣẹlẹ̀ gan tẹ́bi ń wo àwọn irúwà yìí? Nígbà tó wá sọ, Mr. Man, ó ṣiṣẹ́ ọwọ́ yín. under arrest. Ẹ dákun Bálẹ̀mí, ẹ dákun ẹ ṣàánú mi, ẹ dákun ìyá mi. Ẹ mú